Ẹyin o gbogbo iku se bohun re gbogbo sasoke atodo nile aye mo fe dogun mo fe dogbon laye gbogbo re ese mefa ni iku ni gbeyin rin ajo da nile aye o da mi loju e ma ba mi ka lo ke wa gbo la bari oro aya no gbo to waste your time bi o ni fa koko re sofo re e jo e sare ya mi leti inu yin ke ma gbo lenu mi iseju mejo pin inu asiko re o poju re tori gbogbo re iku lo ja si ni gbeyin aso laye je ile aye aso futu fete ngbogbo re je ba pe laye titi ti a o pada ku na ni nitori gbogbo apatapata la dagbada kupo ojo kan nbo ta o sun ta o ni jimo ti gbogbo li ada paro paro lowo oku tin bale ola je tin so li ola da oro iku ma pa wa rewerewe ni iku akoni ni o tori won ni ta ba pori akoni a si fida lale garaga iku tin pomode a ma parugo tomidan iku alumutu bo se npo balade ni polowo atupe n to ku die ka to fun kini ta wa li aye fun ta oni salai ma rorun alakeji ki gan la wa gbe li aye se tori ojo kan nbo ta o lo ta oni de mo ohun gbogbo ti ku ya wa patapata la ma san gbogbo re nigbeyin iku tin pa babalawo bi en ti o gbo fa iku tin ponisegun bi en ti o lepo gi iku tin pode tako tako iku tin pa birita biri fi nku iku tin pa biri to fi ronun alakeji iku ti o pe ni a npe iku ti o npe ni tin pe ni wo asan laye je ore mi ofo pombele ngogo re nigbeyin ko sogbon ta ri dasi ti ko ni pa niyan laye iku o lero iku o si logun ko sogbon ta won mo ro ri dasi ko fi ni pa ni gbogbo gbe ku de gbo kuro ti won se fun o won fi o jeun laso ni tori tolojo ba de ki lo ta fe se si iku ni gbogbo re nigbeyin awon baba mi lai lai awon baba mi lai lai awon baba mi agba to mo yun igbe ninu nkara won se nu bo to kifa lori awo ba bo si won lenu won ni ogbologbo oniyan ni dade agbalagba ejo ni komo re leyin yojo loje moriwo pe si bale o se nu gbadu gbadu ade afun orun mi la won ni oro baba ogbe tutu won ni oro baba ogbe bo afi ko ya ma lo sorun osan gangan se re ko nti ogbe tutu o tumo si pe olojo de iku wole de ko si n ta fe se si iku oni gba betele ku do pa eyi lo mu mi ranti itan ayan mo ohun pelu ku ayan mo je olowo alagbara akikanju afiju to luwo ba mi gbe buru die le lowo esin amusesere tin be lagbala re olonka rara o ni orisirisi eso nile aya tin be nile ju ti kabiyesi laafin lo bo tin fe ladede ojo gbogbo bi odun ni a ma jaye bi eni ti o ni tan mo ayan mo jaye ori e o tere lorun dada gbogbo aye patapata n lo gbo gbogbo orun simo ṣùgbọ́n lọ́jọ́ ọjọ́ kan jọ̀kan ikú wọlé táyànmọ́ wá ó ní àyànmọ́ ó kọ́ mi ní kú ikú àlùmúntù ìránṣẹ́ olódùmọ̀rì ọba mi pàtàkì láti máa ṣèdájọ́ ọkú fún kó wá ọ̀dájú nikú jẹ́ torí bó ti ń sọ kò ti ẹ̀rẹ́ nìkan kan wò bí wọ́n ṣe ń lejú kokoko gbogbo ojú ikú ń pọ́n kọ́kọ́kọ́ gbogbo ara rẹ̀ ń dẹ́rù báyàn kí á lójijì ló bá fàwé kan yọ jọ̀ràn tó kú fún ẹgbẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún orúkọ àwọn èèyàn tí kú tọ́ sí ló bá kọjú sí àyànmọ́ ó ní àyànmọ́ ìwé orúkọ ikú rèé ìwọ́sílẹ̀ ní àkọ́kọ́ nínú ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tó lọ́dùmọ̀rì ọba àmì rán mi sí láti ṣèdájọ́ ọkú fún ó ní fúndì èyí dákun gbéra ńlẹ̀ odìdí ọjọ́ ń lọ onílọ́jọ́ ọkú rí àyànmọ́ gbéra ńlẹ̀ kárìnrìn àjò àmọ́ ojú àyànmọ́ pọ́rẹ́ lọ́wọ́ ó ní ikú wò ó ọ̀dọ́mọdé olówó ni mí mo lọ́lá mo ní làákàyè bẹ́ẹ̀ ni mo sì mọ̀yàn kí ló fẹ́ kí lohun tó fẹ́ gbà tó fi nímú mi lọ ó ní bo jówó lo fẹ́ mo ní níta gua tí mo lè gbé fún ọ kó jáṣọ alárabàrà ń lòun fẹ́ mo ní wọn tó pọ̀ níyẹ̀wò orí ikú gbóná ló bá bú sẹ́rìn èké músẹ́ ó ní èló gan níbẹ̀ lọ́wọ́ rẹ̀ àyànmọ́ tí òfin nílùkù mọ̀ mọ́ lórí ó ní ikú kì í náwó ikú kì í láyà ńlé bẹ́ẹ̀ ni ikú kì í wọṣọ sára ìwà ló fẹ́ fún mi tó lè jẹ́ tuntun sí mi wò ó ọ̀gbẹ́ni má fàkókò mi ṣòfò kí á mọ sá mo ní kò gbéra ńlẹ̀ kárìnrìn àjò àyànmọ́ bá tún fajúro ó ní òkè ṣé mo lè bèrè ìbéèrè ká tó rìnrìn àjò ọ̀nà ó ní ikú ìwé tí ń bẹ lọ́wọ́ rẹ jọ̀ràn yìí tó jẹ́ wípé ẹgbẹgbẹ̀rún àwọn èèyàn lórúkọ wọn bẹ ń bẹ̀ yìí ó ní ọjọ́ wo ni kú máa kan wọn ó ní gbàwó gan ló fẹ́ dájọ́ ọkú tiwọn fún wọn òní ní tàbí ọ̀la àbí tó bá di lọ́sẹ̀ tó ń bọ̀ ikú fèsì lẹ́sẹ̀kẹsẹ̀ ó ní it depends on my mood mo lè ṣe kọjọ́ ọkú wọn pẹ́ síra wọn mo sì lè ṣe kí wọ́n kúkú ọ̀wọ̀ ọ̀wọ̀ ó ní ọjọ́ tí kú bá dé wọn lálejò dandan ni kí n mú wọn lọ ìwọlẹ̀ ni àkọ́kọ́ tí mo fẹ́ pa nínú ìwé mi àyànmọ́ ẹni tó bá kàn lókàn tó ó ní ikú
to ba insist pe o ni gba be tele ko si wahala rara. It is what you want. Amo je ki fun o lounje ki fun o lemun oguro ko fi de sinu tori ta ba fe rin ajo lo sorun arin mabo so mo wi pe okun atagbara si se pataki lati rin ajo ohun o ni kemi na wa nkan je nitori ona run jin. Well, it will not be a bad idea if you fit face your own. Only mind you, this will be the first time to consider this. Tori morila kaye ninu nkan to so wi pe ona runjin. Ayamo fa koko sofu rara. Lo ba gbe yan de pelo be egusi to gbona. Eran gbe tin be lori yan won okere rara. Lo ba fe mule fuku be ni ku fi sara ridin. Ikun je yan tan lo ba meyin lele lo sun danu danu. It will be worthy of note wi pe eran mo ti fi majele tin mu ni sun sinu onje ohun funku ko le se pasi paro oruko ti kun gbe kiri. Ayamo poruko re loke loke iwe patapata lo ba poruko re ti sale pepe. Kin to tesi waju ninu labare mi eyin eyan mi to to e dapo e dabo eran mi lowo e ba mi like comment and share this video lopolopo egba ejo to ba je gba akoko te ma roju mi re. Please like my page at Asamu Official lori Facebook and YouTube. Don't forget to turn on the notification bell so you can have an update about my upcoming videos. You can also follow me on Instagram pelu at Asamu Official. E se mo dupe ona ati je yin loni di e oni se lasan lola Elebumore oba gugu apatapata nla ma jere nigbeyin. So back to the story. Ti e o gbagbe wi pe iku je majele to fi sun ni kia kia. O sun fofofon bi en to lagi titi ti tayo mo fi se pase paro lai faro mi gun iku sun o di o lo gbogbo ara o si gbonra danu ni kia kia o jo bi eni pe iku o ti e mo wi ko ti je majele rara o ni ayan mo o so to jo mi loju gidi gidi o ni la tojo to loju mo ri oba mi ti gbese nla le mi lowo lati ma se dajo oku fun ko wa ayan mo iwole ni akoko ti o salejo mi bo ti to bo ti ye fun di eyi mo fe se olore nla mo fe se olore agboweyin wo o ni kaka ki n bere loke loke iwe patapata mo ma bere lokun re nitori ounje to fun mi dodo ni kiki o pa o sugbon odun ajina sira won kolojo to mu o lo logo to wo sale iwe patapata lo ba tun wa boruko ayan mo nbe ko pe ko jina gbogbo e sese wa han gadagba siku ipe ayan mo ti se pasi paro iwe ti ku gbe lowo fun di eyi ibinu gbogbona ni ku fi pa ayan mo lo ba dorun alakeji eni mi kuku ti ara re lomi temi ti yin to to aya mo fe gboju karara amo ibi kan na lo ja si tale to mo ruko ekute yin oni ku tale to mo ruko ta le pe ku ta lu mutu ofi ni pa ni ninu gbogun tan ba se nle aye e je ka ma ran ti alu mutu ni gbeyin alagbara yi ero ra se eyin oga lenu se dakun ete jeje on te ba se loni itan ni o da gbodola on gbogun te ba gbe le aye se nla oroyin e je ki ma fa koko yi ran ti gbogbo en to ti wo ka ile patapata e dakun e sorun reke ma simi ninu oluwa oba a ma pade lojo ajinde lojo mi ewewe mama to solopo emi asamu waye se bi ku se be o pa madam rachel abere ola mama olu won ti won banje lajule orun ni ko mo n ba won je ogun odun le si esasiko ti mama ku ni baba mi baba to bi mi lomo pa adedara omo abere ola joluwo ba mi edumori ni pe ko seni ti oni ku amo mo rawo ebe so lodumori oba ko je kojo pepepe sira won tori ta ba legberun aye laye ko to nkan kan ni waju oluwa oba aye o lo titi di opa bo bo pe boya gbugbu apatapata nla ma pada wa dero itan o keto ni ton wa ma rira lojo mi ojo re oluwa oba ma fe yi sopin kini ma fun lorin ewi lasiko asiko abere olalobi nje oluwa feran mi gogo ntemi wa tun ma pe mi lasamu senu samu samu oko to yo bebi eyo oko tin korin morin tin ni pe abo mi re o lodumore tun meto.